الله بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. ẹni tí ò jẹ́ kí pọ̀ ní àsìkiri púpọ̀ òwúláwà eléyìí ta wúlò náà àfi kalẹ̀ fún sánmà nígbà tá a wà ní kéékèèké ní kí wà láà nílọrin a lè ní àkànlẹ̀kùn kí àmàláìkà tó wọ́n sí lẹ́kùn sánmà fún wa. so gbàtà padà wá ń kéwú tí àwọn afá wa ń kọ́ wa láwá rí pé àṣetá ń wí òní inú tíra náà ni a ti rí ìjókòó yìí ó kún mi lójú púpọ̀. mo fẹ́ lè máa mọ ibi tí ń ti gbé ọ̀rọ̀ mo kí àwọn bóyá kí mi ló pe ibi tí ó wá ti ń gbé látẹ̀kan àti bàbá olóyè nǹkan mi àti àwọn afáwà tí wọ́n gba owó ọpẹ́ wọ́n gbé lọ́tọ̀ àtàwọn bàbá wa ìyàwó sí òsì ọlọ́run tó ká bàbá pé àmín ọlọ́nàbà Muhammad ọlọ́run àmín ẹni tí a ka ìtàn wọn tí ó rà tí ẹ ṣe àṣàlàyé rẹ̀ fún wa tó jẹ́jà òsì afáńláńlá rẹ̀ ọ̀pọ̀ ní mímọ̀ púpọ̀ àyà tí àwọn bàbá ṣe rí náà ni wọ́n sì ròyìn ẹ̀fọn wá pé ìmọ̀ pọ̀ ní ara rẹ̀ wọ́n tún wá farabalẹ̀ ọlọ́run ọ̀la ìjọ̀rọ̀ sí ti irú tí àtà mọ́ ẹ̀yìn náà tí ó